abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se asoba awon oba owo agbara Olorun to fe so kale ni oro yi Olorun fe gbe awon kan dide awon kan ti fe ni ojo ayeye awon kan ti de e fo kan bale woli ti nbe nle iranse Olorun ti o fun wa ni oro Olorun ati adura ti yin ni ke ti mu igbagbo yin ko dun sansan iwo mo lemi o sanu fe awon ti emi o sanu fun unu awon ti o ra anu gba eyin na ni e mo ba wa ka lo tokan tokan loruko Jesu iyanu aje tin se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to npo ohun mi gbo ni oni ojo monday ojo aje bi woli ni mo jade to wa bi iwo ba gbagbo ohun ti mo wi fun ni pe ọ̀sẹ̀ tuntun tó mú yìí ó máa pè ọ́ ọ̀sẹ̀ yìí wàá rí owó ná wàá rí iṣẹ́ gidi ṣe aláàánú máa wá orí ògo rẹ máa tẹ̀ ọ́ lọ́wọ́ ọ̀rọ̀ rẹ máa já sí yanu gbogbo tó sọnù ní ọ̀sẹ̀ tó kọjá ní ọ̀sẹ̀ yìí ọlọ́run á dá padà fún ọ nígbà tá a bá dá ìkọlọ rẹ padà ó máa dàbẹ́ pọ́ ńlá ńlá ni mo ní gbogbo àkọlọ rẹ a ó dá padà fún ọ ire àti àánú á tọ lẹyìn wà á dẹ ṣe bí ọba bẹẹ ni yóò rí jésù olúwa wa jẹ kí òróró kó wà lọwọ rẹ láàárọ yìí o má mísẹ rárá àwọn kan ti kó tí wọn dání lọ mú òróró ẹ kó wà lọwọ ẹ lórúkọ yìí tí wàá rí àánú gbà orúkọ mi ni apostle doctor smo mustapha jp baba ṣe bí ọba láti jọ cdr golden church land of reality sebi ọba bus stop gbaremu èdè òbí airport area ní ìlú ìbàdàn. ilé ṣàlẹ̀ rí kan o ilé ṣàfọ̀ christ 2021 okun ẹ cruise apostle doctor sm okun sáfà bàbá ṣe bí ọba wọlú ilé ṣàwá. ó ti yá iṣẹ́ àdájú iṣẹ́ ìyanu kankankanka máa ṣẹlẹ̀ nínú ìsọjí alágbára láyé ilé ṣàfọ̀ christ 2021. Ìfáyẹ̀ ìrànlọ́wọ́ látún kẹwàá kórìí ẹ̀. ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday. bẹ́ẹ̀ fàyè ní ti wọ Sátidé mẹ́rin jọdún yìí. láago mẹ́rin ìrọ̀lẹ́ lọ́jọ́ mẹ́rẹ̀ẹ̀rin. nígbàgede ọwọ́ òbòkun tilẹ̀ ìjẹsà. eréjà square roundabout iléṣà. bàbá ṣe bí ọba. apọ́sí dọ́tọ́ sẹ́mu mustapha jébì ń bọ̀. pẹ̀lú àwọn gbajúgbajà irinṣẹ́ ọlọ́run aláyè tí wọ́n jọ máa wà ńbẹ́. láti ṣiṣẹ́ wòlíì gbàdúrà fún oníkojúkò tó bá wà. tiẹ̀ náà ò ní sọ̀rọ̀ ó ṣe o. olúwa ti ṣetán láti gbé olùrànlọ́wọ́ ńlá dìde fún ẹ báyìí. testimony rẹ dájú tó o balẹ̀ wá o. wọ́n máa celebrate ẹ lọ́dún ìgbà bẹ́ẹ̀. torí pé jésù lọ́lúwa. bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú olúwa ẹni tí èmi dúró kan gbàgbọ́ ni mo sọ tẹ́lẹ̀ sáyé o gbogbo tí ayé gbà látojú oorun látojú àlá rẹ ó yá bá a padà ọ̀rọ̀ rẹ dayọ̀ jésù olúwa wa ẹ káàbọ̀ sí abala àlá àlá tí ó wà ń bí obìnrin ló lálàá náà ìránṣẹ́ obìnrin náà lálàá pé lójú àlá òun wá rí àǹtí òun àǹtí ẹ̀ gangan ó dẹ̀ kó ẹyin mẹ́ta ó dẹ̀ kó lè lọ́wọ́ pé bá mi tọ́jú ẹyin yìí o bá mi tọ́jú ẹyin mẹ́tẹ̀ẹ̀ta yìí ó dẹ̀ gba ẹyin mẹ́tẹ̀ẹ̀ta ó dẹ̀ lọ tọ́jú ẹ̀ lójú àlá ẹ̀ wá rí pé kọ́sítọ́mà kan pe òun òun wá lọ sọ́dọ̀ kọ́sítọ́mà náà nígbà tó ń lọ ó kọ́ méjì nínú ẹyin náà ó kó fún àǹtí rẹ̀ kí ó bá òun kó dání ìyẹn dẹ̀ gba ní ọwọ́ rẹ̀ náà kó tó rí pé ó padà dé ọ̀dọ́mọdé kan dẹ̀ lọ́bẹ̀ ó ló dẹ̀ mú ẹyin ẹyọ kan tó kù ó dẹ̀ fọ́ lójú àlá ẹ̀
oni be ni won wa mu eyin miran lati fi ropo eyin ti omode ko ni na ti o fo danu loju ala re o lo wa bere si soko gidigidi eku to koro tori pe loju ese ti omokunrin yen to fo iyen omokunrin yen de fo sanle o de ku sibe loju ala emi o now o lo wa so pe ko lo so fun anti iru ohe to sele igba to ma debe won so pe eyin ti fo o nibi to tin sun ekun o la so fun ati a to fun pe ah ma wori ohun le tin wa eyin to o fi ropo iyen tele so foke bale be lo wataji alai le die ikilo nla ni alai se fun oniruru eniyan lo wa laye kaluku lo ni seda ti eleda ti e olukunuku ni won ni ewo ti e ewo ti e ni pe to ba gba omo sodo isele meji le sele number 1 o le je ko so mo nu ma so otito bi ala re seri ki won le ma bo se gbadura tabi pe ki won gba irawo ti e kan fi ropo fun elomiran irawo mo ti e kan ma ba gba fun elomiran so alaye le gan o de fo ni kilo o be waju awon mo sure fun olorun to pe mi to yan mi o ma wa pelu e o ni si oko o se loruko Jesu amen o se ikilo o se ikilo nigba ton ba ko omo e wa meta ni won wa da meji pada tumo ye to ku sele kan o sele o de ma lewu fe irajo re mo gbadura loruko Jesu o ni so mo nu amen eyan bi amote gbo mi e tewo yin mi o mo ti plant satani ni ti o kokon ni ama e mi wi gege bi woli re ti aran woli olorun alaye mo kede saye re loruko Jesu o ni so mo nu amen owo to teso bi o ni fi gboku omo o amen be ni yori amen Jesu oluwa wa amen now eni kan lohun lala ki saye ro se ala ile oloju ala ohun olori pe o ko idoti o wa ko fun awon ti o ma ko idoti danu awon ko le ko idoti o ko fun won won de lo ba danu olohun ti ma la la yen tele tori pe o ti mo tumo e lo se repeat ara e isegun la ni ile je fun mo gbadura gbogbo panti awon agba laye re oran agbadanu gbogbo yen tewo wa ni mo sure le kan si gbogbo idiwo gbogbo idiwo ti satani seto fo se yi fo loruko Jesu eje odo akuta o ya pare amen gbadura amen Jesu oluwa wa amen olorun mustafa mi o la la baro wasore emergency kile oni o potosu egbo mi gbogbo eniyan aran mi gege bi woli si gbogbo to gbo mi leni aso tele akoko ti mo ran jade si aye re ni o ti fa iko si inu aye re ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen ninu we Exodus chapter 15 ni verse 23 to 25 odo kan be an pe ni mara o je awon yen ni ya tori pe omi ya koro ko de se mu ayaya sugbon ni ojo tun woli wo ilu na be ni omi yen o di didun nipa ere ajo woli mo ere ajo woli wonu aye e mo so fun o pe gbogbo ikoro ti o ki je ko gbadun awon ojo re loruko Jesu o ya ko jade laye e amen gbogbo ikoro ninu aye omo re loruko Jesu mo ni mo pase o ya ko gbina loruko Jesu amen ninu ewu awon oba keji 2 Kings chapter 2 verse 19 to 22 isele kan sele ni igba ti awon eyan wi pe omi yi ti buru ju ile gan ti di asale won pe woli woli de wa solution fun won mo duro bi woli mo so tele gbogbo asale ninu aye re gbogbo asale bibi ise re gbogbo asale ninu ile eko to wa gbogbo asale ninu omo re ti o je ki nuro gbo mo duro gbogbo asale ninu ire ajo re bi woli ni mo soro loruko Jesu oya lati iseju lati iseju lati iseju oya ki oro Olorun ko ji loruko Jesu amen ajile ti emi oya ko wo be lo amen ajile ti emi oya ko wo be lo amen itere yi pada o se ma pe o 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 awon aso tele ti Olorun fi ran mi sinu aye re loni ati mi ose yi
mo so aso tele won ni ni oruko ti baba ati ti omo ati ti emi mo o se ma pe o amen wa ri mu loruko Jesu amen be ni yori amen Jesu oluwa wa amen now ama lo wo iwe Isaiah chapter 62 verse 1 to 5 oni awon ipinu ti olohun ni fo mo ma pe oro ti ma wa lowo e ororo yen gboro ti wa be be ni o se pataki o lati anati ara re ko de jade ko lo serere iyanu gboro sele ninu aye re o gboro ri iyanu e kawo yen fun mi yes nitori ti sioni nitori ti sioni emi ki yo dake emi o ne dake nitori apostle smo mustafa awon oro o ne dake ya ko di apa yes ati nitori ti jerusalemu ati nitori o ye ko le foruko ara esi bo se n gbo mi lowo lowo ati nitori jerusalemu emi ki yo simi emi ki yo simi olorun o ni simi lori oro mi o di gba toro mi ba to gbo pari dana yaruga gbogbo ene ba n gbo mi lori oro re oro o ni simi amen titi aseyori yo fi de ni ajo re mo ni awon orun eyin angeli e gbodo simi e gboro se aseyori iranse yi loruko Jesu oluwa se be amen yes titi ododo re yo fi jade bi titan imole titi ododo re yo se jade bi titan imole ogo re ma yo mo gbagbe asotele agbara o wa ni Psalm 19 o ma yo bi okunrin alagbara lati sureje o nso nipa orun kaabi arukado mo so lo ne loruko Jesu era ogo re itana re o ma ta jade amen itana ogo re o ma ta jade amen yes ati igbala re bi fitila ti njo ati igbala re bi fitila ti njo o ki si awon fitila to ti ku ti ona ti wa di o wa da bi okoko rudurudu ti de o wa mo ona to fe gbegba awon fitila to ti ku mo gbagbe iwo ni Sam o wi pe oro re ni fitila fun ese mi mo ran oro Olorun jade bi fitila gbogbo ibi ti fitila ti ku loruko Jesu ko ma tan pada amen kawo aba ni odo olore re lodo oko re lodo iyawo re lodo ore re lodo egbon re lodo aburo re nibi ti fitila ti ku mo tan pada lati nu eme oya fitila ko tan pada amen yes ati awon keferi yo ri ododo re awon keferi won ma ri ododo re yes ati gbogbo oba ati gbogbo oba ati ogo re won ma ri ogo re ati bi oruko tutu pe o kai bu ama la kafaso emi o mo oruko to nje tele awon oruko to nje to bo re ojo apa oruko abrahamu da akokuro ni abrahamu o de bi abrahamu sara ni wọn sọ di sara sara ìlú jẹtẹlẹ wọn yọ aikuro wọn dẹ sọ di sara ayé ẹdẹ gbọ ayé wọn dẹ nẹtùmọ èmi ò máa bùkù tí ń bẹ lórúkọ rẹ sọọlù ń jẹtẹlẹ wọn dẹ sọ di paul apostole ìtàn rẹ dẹ yí padà ogun ẹ wá jáde èmi ò mú orúkọ tó ń jẹtẹlẹ ṣùgbọ́n bí wòlíì ni mo sun àsọtẹlẹ jáde lórúkọ jésù orúkọ tuntun a ó fi pè ọ amen yes èyí tí ẹnu olúwa yóò dárúkọ ẹnu olúwa ló máa dárúkọ ẹ yes ìwọ jẹ adé ògo pẹlú ní ọwọ olúwa ìwọ wà jẹ adé ògo lọwọ olúwa àwọn èèyàn wà rí adé ọlọrun ní ayé rẹ mo rò pé ọrọ yẹn bẹ lórí ẹ tó a máa fi anointi ara rẹ yes àti adé òye ọba ní ọwọ ọlọrun rẹ àti adé òye ọba ní ọwọ ọlọrun rẹ yes a kì yóò pè ọ ní ìkọsílẹ mọ lóòótọ ọkọ ti kọ ọ tì wọn ti gbàgbé wọn ti àbándò ẹ tipẹtipẹ àwọn ọrẹ rẹ ò ti ẹràn tí ẹ mọ àwọn tẹjọ lọ léèwé tẹjọ jẹ tẹjọ mu ní báyìí wọn ọràn tí ẹ mọ wọn bá pe nọmba wọn wọn máa ìgbọn kọlu ẹ wọn ti ẹfẹ gbé kọlu ẹ wọn ò fẹ rí ẹ torí pé wọn ti kọ ẹ sílẹ àníṣẹ àwọn èèyàn tẹjọ sọrọ tẹlẹ wọn ti gbàgbé ẹ bí bẹẹ ni wípé a kì yóò pè ọ ní ìkọsílẹ mọ yes bẹẹni a kì yóò pe ilẹ̀ rẹ ní àhóró mọ. O lè ṣeéṣe kí ọjà kó wà ní ṣọ́ọ̀bù ẹ tẹ́lẹ̀ ó ti wá da horo kódà àti ó pùn ṣọ́ọ̀bù ẹ ti ń tì ọ́ lójú torí pé kò sí ọjà mọ́ ọjà ti tán ní ṣọ́ọ̀bù bíbélì pé a ò ní pè ọ́ ní àhóró mọ́ yes. ṣùgbọ́n a ó pè ọ́ ní fcba a ó pè ọ́ ní fcba àti ilẹ̀ rẹ ní bèwúlà a ó pè ilẹ̀ rẹ ní bèwúlà nítorí inú olúwa dùn sí ọ. ẹ náwó mi kíbi tẹ́ bá wà yáà rúb
the bones are like a bowl. Shida, but Bonnie Matoni at the fire. Mopania say, Neon called Jesu to Nazareth. Yeah, Aquione Epsida, Yenica called Aquion Behula. No called Jesu. Neon, so yeah, it already you pada. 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 Ayere ma fo ma dara fo ben yori yesu oluwa wa amen engineer jagbo ri ka wonu adura ilo jasi ewi oruko ni atibi ti e tin pe mo npe lati Miss Ogo elebu Ogo Estate. God bless you. Tene tolu aje fun yin ba. Elebu Ibadan. Ibadan. Mo pe nbe ni. Tene tolu aje fun yin. Oluwa sise ami ati ise iyanu. Mo tin lo parin lati bi even over 10 years. Mo ti gigirin o. Sugba ni da Sunday o ti mo wa si be yen o. Iyanu Olorun sele gan o. Lati ojo yen na bi mo se bota lodo yin. Mi o fi giyan tele ti mo wa nu moto. Mo tun dele na mo, mo tun gbe soke. Mo fe wole na mo tun ni baba ni ma logi mo. Mo de duro oyo ko mi. Mo da bi pe mo fe subu mo. Tele ti mba na duro ara ma ma gbon. Ese mi ma ma gbon. Mi for good 10 minutes mi edu ati dide togan ma nba mi. Yesu. Subu bayi mo dide faga. Hallelujah. Hallelujah. Olorun loke orun. Hallelujah. Pe lowo Olorun. Olorun se. Yes sir. Ni oruko Oluwa ni mo gbadura. Lati oni lo. Ogun yen se patapata ko ni gbere mo loruko Jesu. Amen. O fun ati agbara orun ko be wo yin loruko Jesu. Amen. Ni oyin ayo ko ma sele loruko Jesu. Amen. Gbe ba gboro ri to ba ti gbagbo orun aya won lenu. Amen. Jesu Oluwa wa. Oruko yin ati bi ti e tin pe. Lati Sango ni ta Sango ni Ogun State. Okay, oruko yin. Damlori ni sir. Kini to wa se fun yin? Yes sir. Ni o ti to bi ojo odun mi lo ko sey sir. Okay. Ti a o ti ti wo jo Oluwa fun omo, sugba olubukpe na Olorun ka gba ti o tin gbo program gbo Oluwa si amu aye ni. Oluwa fi omo omo ti su tam lo sir. Hallelujah. Hallelujah. O ti loyun re ti bi mo. Ben sir, o ti loyun ti bi mo. Hallelujah. E je sir, ijo Wednesday ra se ko mo. Hallelujah. Mo gbadura loruko Jesu. E ma ko gbadura fun loruko Jesu. Amen. Yes sir. Omo yen Olorun a ya si mi mo. Omo ologo lo ma je loruko Jesu. Gbogbo en tin gboro eri yi tawon na wa ore be orun ayo da fun won. Amen. Jesu Oluwa wa. Iwo le ri ko mami sare wa gba igbala re o bo to pe ehe mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngbo mi lowo lowo loruko Jesu Olorun Olubukun oya ko buku fun o. Amen. Ah to ba gbagba pelu mi to ba ra mi se loruko Jesu o de ni buku. Amen. Agbara Olorun loruko Jesu o ma gbe owo. Amen. Ere loruko Jesu o ma di nla. Amen. Aye o de ni mu o. Amen. O ni saseti. Amen. O ta se yori. Amen. O se bi oba. Amen. Jesu ti sa agbara wa. Amen. Mama gbadura yi tele mi o wa pariwo Olorun Olubukun o buku fun mi lo se sada du. Yes,
ni ori program loruko Jesu oro ra dayo amen wa de se bi oba amen ogo re ma jade amen la roi la gba olorun program ojo merin o ma bere ni apete ninu garage ri bi yen gangan ibe ni latago meje si ago mejo abo wakati ka bo pere ninu garage ari bi yen 4 days la fi se Monday Tuesday Wednesday and Thursday o pari ni yen ni ojo Thursday taba ti kuro nbe program pataki wa ni olodo ta o ti pade lati gbadura ola Tuesday la gba olo a wa ni apata taba kuro ni apata oya a lo si soka taba kuro soka a ma lo si Olunloyo o ma ni agbara awon ipade ose yi o se pataki pupo e ma gba bi pe Saturday ni 1 2 3 ipade la o ma ni agbara ipade 1 2 3 iyan la ma fi wonu osu karun ti se osu May osu wuli e gbo mi dada bi oluwa ti be ti emi re wa ni waju oluwa eni ti emi duro aye re ma netuma amen olorun ma da soro re amen o ma gbe ogun e jade amen irawo re ma tan amen wa de se bi oba amen kon number e sile fun ebe adura ati ibere 0704178019 send the message sorele 0808208888 loruko Jesu oro ra dayo amen tolorun ba fi si olokan lati se oko fun ise ranse yi o fe so si die abi to ba fe ran program yi lowo tolorun ba ti fi si olokan ko number e sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu oro ra dayo amen wa de se bi oba amen mo ni gbagbo pe ati mura ni lesa lowo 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 bayi la gbara olorun ni next week on the 5 6 7 and 8 awa ni ilesa o ti load lowo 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 o de ma ni agbara loruko Jesu wa ri anuba amen ibo la o ti pade a ma pade ni gbagede oba owa obokun ti ile ijesa Ereja Square roundabout Ilesa Osun State ibe lati ma pade gbagede oba yen gangan la o ti pade ta ojo gbadura ago melo la o ma bere ago merin ade ma wa be ni ojo Wednesday Thursday Friday
and Saturday ni ose to nbo ni ojo karun lo ma bere loruko Jesu oro re adayo amen o gbadura loruko Jesu wa se bi oba amen mo ni wa se bi oba amen mo ni wa se bi oba amen eyan lojo ebi oni ati e ten se wedding anniversary mo gbadura ni oruko Oluwa to da aye ati orun nje ko bu ko fun ojo ni fun yin loruko Jesu amen ki se yin ko dide amen ka ye yin ko fo amen ohun te le pa ko te yin lowo amen olorun ko se be fun yin amen Jesu Oluwa wa amen happy birthday and happy wedding anniversary loruko Jesu oro yin adayo amen e te fa de te yin lowo amen bo ro ye dani mo so tele bi woli sinu ororo yen mo ro ijanu sibe ati anu mo ro ogo oro aseyori oro ibuko sinu e loruko Jesu Oluwa ko se be amen to ba ti mu ororo yi to anoint ara re loruko Jesu lekun ojurere ati anu oya ko si fun o amen okunrin ma sanu e amen obirin ma sanu e amen omode ma sanu e amen agba ma sanu e amen eyan dudu asanu re amen oyibo ma sanu e amen loruko Jesu wari anu gba amen olorun wa so di nla baba ri aisan tin be lara re loruko Jesu oya ko pare amen ati ko pe ororo o ma dai de sowe ta ba ri ebo kan to ma ndi olowo nipa agbara eje odo aguta oya ko pare amen ora anu gba o ma dara fun o Eno layo, ebo layo, abo daju, gbogbo eya iraju, orun ko paye mo, orun ko paye mo, e ni fi ona pe gbo, e ni fi gbo pe, orun ko wa pelu yin, bo sa mi sin lara, bele ti ri be, Jesu Oluwa wa, amen. Anoint ara e, ko de anoint owo e, to ba ti de bi oja e, ko gbe owo re ni awon oja won yen ko so tele, ohun to fe ko sele, mo gba pe pe a o fi oruko toto pe o ile re ti di beula be ni a o pe o ni fsuba oruko re ti yato o ti ku leyan lasan loruko Jesu mo wi pe lekun anu ati ogo ko si fun loruko Jesu amen wa de se bi oba mo ti je lori o ti ra anu gba o amen o de ti ri be Jesu Oluwa wa amen ko ju se nikan so fun pe emi gogo le ri ko Ilesha for Christ 2021 Open Air Crusade Apostle Doctor SM Open Star Baba Bashe Bioba Wolu Ilesha wa Otia Isha Nya Dije Yanu Kanka Kanka Mashele Henry Sonja Lagbara Lai Ilesha for Christ 2021 If I am, you know what I do, can what I could hear. On my bed on your Wednesday, May 5, it was Saturday, May 8, January. Bago Mary Role, Lajo Mary, and I give you a wow, but good square and about Elisha. Papa Sibioba, Apostle the Dress of Mustafa J. Bimbo. But now I'm back to Pagan and Shalom, one I get to one of our men. But this is a one in my wife, only for you go to Bawa. Then on his own show. But what is it on that in Bill, one night in the Fue by Testimony reda ju to bale wa o wa ma celebrate Lord in baba tori pe Jesu Oluwa ha ogo ni fun Olorun ni oke orun tori pa anu te ti ri gba loni o ti di tin esu si ni jagba loruko Jesu e tun wa fe je igbaladun iru akotun edo bayi e tun pade wa ni owuro la ni agogo mefa abo owuro titi si agogo mefa owuro titi owuro la ta tun pade alaafi Oluwa ko ni fi wa sile